Ẹ kú dédé àsìkò yìí o. Ìròyìn yàjóyàjó ni mú wá sí etí gbọ̀yìn láti iléeṣẹ́ jígí alára ìkànnì kẹrìnlélógún tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn ọdún 12 tí bàbá rẹ̀ dàwátì, Rukayat Gawaz gbajúmọ̀ olórin Islam jáde láyé o. Ṣáájú láti mú ìròyìn wá fún yín pé gbajúgbajà olórin Islam Rukayat Gawaz Oyèfẹ̀sọ ti jáde láyé. Láàárọ̀ kùtù ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún 2024 yìí ni ìròyìn ikú obìnrin olórin Islam náà gbòde kan. Nígbà tó ń kéde ikú Rukayat lójú òpó Facebook rẹ̀ láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun náà, àáfàá Àríbídésí ti Atawhid Islam Dawa kọ síbẹ̀ pé ẹbí Rukayat Gawaz kẹ́dùn fún ọ̀fọ̀ ńlá yìí, kí Allah fi orí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn. Rukayat Gawaz ti lọ. Bákan náà ni Jubril Gawaz tí ń ṣe ẹ̀gbọ́n akọrin ẹ̀mí náà tó tún jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún gómìnà Babájídé Sanwó-Olú nípínlẹ̀ Èkó gbé ìròyìn ikú Gawaz àbúrò rẹ̀ sójú òpó ayélujára X rẹ̀. Tí ẹ ò bá gbàgbé, olóògbé Abdulrasaq Gawaz, atọ́kùn ètò Ẹjísàrì lórí tẹlifíṣàn nígbà kan ni Rukayat Gawaz. Lásìkò ààwẹ̀ Ramadan ni Razaq Gawaz máa ń ṣe ètò rẹ̀ nígbà tí àwọn mùsùlùmí bá ń jísàrì lọ́wọ́. Àwọn ẹ̀bùn ràbàǹdẹ̀ bíi ilé, aṣọ, owó ńlá, àpò rẹsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bàbá Rukayat máa ń pín lórí ètò náà ló sọ di kòṣeémáwò fún àwọn èèyàn títí kan àwọn tí kì í ṣe mùsùlùmí. Ṣàdédé ni Abdulrasaq di àwátì nínú oṣù kẹjọ ọdún 2012. Mọ́tò rẹ̀ ni wọ́n dédé bá lórí afárá ẹlẹ́ẹ̀kẹta ní ìpínlẹ̀ Èkó. Láti ọdún náà ni wọn kò sì tí ì rí Gawaz mọ́. Kò rí òkú rẹ̀, bẹ́ẹ̀ ni ẹnìkankan kò fojú kàn mọ́ títí di òní. Ìṣẹ̀lẹ̀ ikú bàbá rẹ̀ ló sọ Rukayat Gawaz aya Oyèfẹ̀sọ di olórin Islam nígbà tó gbé àwo àkọ́kọ́ rẹ̀ tó pè ní Ayele jáde. Nínú àwo náà ló ti sun ẹkún kíkorò láti dárò bàbá rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ olórin Islam ni Rukayat ti bá kọ orin papọ̀ yàtọ̀ sí àwọn orin tiẹ̀ tó dákọ bíi Saoti Arẹwà, Èrè Àsàlátù, Aminat Ọmọtáyébí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí. Ẹ máa bá wa subscribe sí ìkànnì jígí alára ìkànnì kẹrìnlélógún tó kalẹ̀ sí ìlú Ìbàdàn. Orúkọ tèmi ni Afọláṣadé Abbas láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó dàbọ̀. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì jígí alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì jígí alára. Ìkànnì jígí alára. Jígí alára. Jígí alára. Jígí alára. Ìkànnì jígí alára kẹrìnlélógún bàbá gbogbo. Ìbàdàn ní